SAWOROIDE láti ọwọ́ Akínwùmí Ìṣọ̀lá. Màá bẹ̀rẹ̀ sí kà láti ojú ewé kẹẹ̀ẹ́dọ́gbọ̀n títí dé ìkẹtàdínlọ́gbọ̀n. Ọ̀rọ̀ àtidọ́gbọ́n fẹ́ lápítẹ́ yìí ṣì ń kó Tinuola láyà jẹ. Ó fẹ́ràn lálùdé àfẹ́sọ́nà rẹ̀ púpọ̀, ṣùgbọ́n kí ọmọge kékeré bí òun dédé rí àǹfààní àti di olórí oníjogbo. Láìsí wàhálà kankan rárá, ǹjẹ́ ẹ̀bùn Ọlọ́run kọ́ ni èyí? Ìfà ńlá mà ni èyí. Ó sì dàbí ẹni pé Ọlọ́run fúnra rẹ̀ ló fẹ́ ẹ bẹ́ẹ̀. Bí bẹ́ẹ̀ bá kọ́, báwo ló ṣe jẹ́ pé ẹnìkankan kò tíì mọ̀ bí òun lóyún tàbí òun ò lóyún? Bóyá òun ò tilẹ̀ lóyún gan-an, nítorí pé nǹkan oṣù ẹ̀ a máa léjọ́ gbọọrọ nígbà mìíràn. Tó báyìí ṣá, lápítẹ́ gan-an tún ti wá súnmọ́ òun. Ta ló wá lóyún ọ̀hún báyìí? Bó bá jẹ́ oyún ní tòótọ́. Tinuola gbà lọ́kàn ara rẹ̀ pé Ọlọ́run fúnra rẹ̀ ló ti òun sí ọ̀dọ̀ lápítẹ́. Bí bá jẹ́ pé oyún ọ̀hún ti yọ bọ̀ọ̀lì ni, Balógun gan kò ní dá irú àbá tó dá. Tinuola ń sọ ní ọkàn ara rẹ̀ pé bí ìṣe òun bá lù mọ́ ẹ̀ṣẹ̀, kí Ọlọ́run dáríjì òun. Àmọ́ ní tòun, òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni tí ó fún òun ní àǹfààní àti dá irú ẹ̀ṣẹ̀ náà. Lápítẹ́ ti kó oríṣiríṣi aṣọ ránṣẹ́ sí Tinuola. Tinuola wá ń ronú oríṣiríṣi ọ̀nà àrà tí yóò fi àwọn aṣọ náà dá. Ó mú ọ̀kan, ó tú, ó ró mọ́nú, ó yan ká inú ilé. Ni lálùdé bá máa ṣílẹ̀kùn tó wọlé o. Ọ̀rọ̀ náà ní Tinuola lára púpọ̀, kò fẹ́ rí lálùdé ní àkókò yẹn rárá. Lálùdé kò kúkú mọ nǹkan kan ní tirẹ̀. Tinuola, níbo lo a ti rí aṣọ? Inú kan bẹ̀rẹ̀ sí bí Tinuola, ó rọra jókòó, kò dá lálùdé lóhùn, ó ń wò rere ṣáá. Ọ̀rọ̀ náà kò yé lálùdé alára, ó jókòó ti Tinuola. Tinuola, kí ló dé? Ó rí mi, ò béèrè mi. Nígbà tó jẹ́ pé ìwọ ló máa ń wá. Ṣe bí tó bá rí mi, o máa ń rán àbúrò rẹ wá wò mí. Ọwọ́ mi ló dí díẹ̀. Lálùdé bẹ̀rẹ̀ sí wo gbogbo aṣọ nílẹ̀, ó yà á lẹ́nu. Níbo lo a ti rí aṣọ báyìí? Àbúrò ìyá mi ló fún mi o. Ó dára. Dákun fún mi lómi tútù mu. Ó fa ẹnu só ní, àmà lómi lámù o. Àti pé àwọn òbí mi ń retí àwọn àlejò kan láìpẹ́, n ò fẹ́ kí wọ́n bá ọ níbí o. Èmi? Kí ló dé? Èmi Lálùdé. Ebi ó sì padà wá níjọ́ mìíràn, àbí? Gbogbo bí ọ̀rọ̀ ti rí yìí kò yé Lálùdé. Ó da ọkàn rẹ̀ láàmú púpọ̀, ó rò ó kò ríro. Ó dára, mo mọ̀ pé kinní kan ń bí ọ nínú tí o fẹ́ sọ. Ohun tí ó jẹ́ kí n wá gan-an ni ara rẹ̀ tí o sọ pé kò yá lọ́sẹ̀ tó kọjá. Ti inú tí o sọ pé Tinuola já mọ́ lẹ́nu, nǹkan kan ò mú mi. Inú òórùn mi tètè máa wá lọ. Kí ló dé báyìí? Ó dára, n ó wá lọ́la. Má wulẹ̀ wá lọ́la o. Mo lè rán àbúrò mi sí ọ tó bá yá. Inú wa ti wá bí Lálùdé gan báyìí. Wò, èyí tó bá wù ẹ́ ni kí o ṣe. Èmi náà. Lálùdé bínú jáde. Tinuola jókòó, ó ń wo àwọn aṣọ nílẹ̀, ó sì ń sunkún jẹ́ẹ́jẹ́. Ó tún rò bóyá ohun tí òun ṣe náà dára. Balógun kánjú lọ sọ́dọ̀ Ọ̀pálábá ní gbọ̀ngàn àkọ́kàn. Ó bá Ọ̀pálábá níbi tí ó sùn sí, tí ó gbórí lé tìmùtìmù. Balógun wá ń rò bóyá ó yẹ kí òun jí bàbá yìí lójú oorun tàbí kò yẹ. Ṣùgbọ́n ọ̀rọ̀ pàtàkì gbáà ni ọ̀rọ̀ tí òun wá bá bàbá sọ. Inú bí Balógun díẹ̀. Báwo ni odidi arọ́kíyan ọba yóò ṣe máa fi gbogbo ìgbà sùn? Kò mọ̀gbà tó sọ̀rọ̀ jáde tó ní bó bá ti rẹ bàbá yìí. Ǹjẹ́ kò yẹ kí ó fẹ̀yìntì kí ó lọ kú sí ilé rẹ̀? Ọ̀pálábá kò kúkú sùn, ó rọra dìde. Ó jókòó dáadáa, ó sì kọjú sí Balógun. Ó ní, iṣẹ́ tí ò lówó oṣù kò ní fẹ̀yìntì. Kí Ọlọ́run kó ṣàfi ikú rere pa gbogbo wa. Balógun náà kò kúkú mọ̀ pé Ọ̀pálábá kò sùn. Ó mọ̀ pé ó lè gbọ́ ohun tí òun kàn rọra wí ní tòun, ẹ̀rù bà á. Ó bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì. Bàbá, ẹ dákun, ẹ má bínú o. Ọ̀rọ̀ kan tó ká mi lára ló lé mi débì. Mo wá ṣe bí ẹ ti sùn lọ ni. Oorun wẹ̀. Ibi tí mo bá ti sùn lọ rí kalẹ̀ báwọn ni mo ti máa ń fetí kọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Ẹ̀yin ò dédé bà lóòlè. Ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o. Ẹ foríjì mi o bàbá. Mélòó ó ti mọ́ra. Ṣé kò sí? Ó wà o bàbá, ó tilẹ̀ pọ̀. Ọ̀rọ̀ tí ẹ sọ fún mi níjọ́sí ni o. Nípa pé ọba tó bá fẹ́ jayé kó má ṣe búra, kó má sì sín gbẹ́rẹ́. Ẹ ò sọ fún mi pé àìsín gbẹ́rẹ́ léwu kankan. Ọ̀pálábá jájú mọ́ Balógun. Ó bi mí ni. Ṣé ó bi mí ni? Ìbéèrè téèyàn bá bi èmi nìkan lèmi ń dáhùn. Èmi ń ṣe ẹlẹ́jọ́ bóróńbótò. Balógun yanu, kò lè pa á dé. Ó dára, ewu wo ló wà níbẹ̀? Nítorí pé lápítẹ́ kò sín gbẹ́rẹ́ o. Ọ̀pálábá súnmọ́ Balógun, ó sì wò ó ní ìwò ìyanu. Èyí ni pé odidi ìwọ olóyè àti odidi ọmọ oyè kò mọ ohun tí ó rọ̀ mọ́ pé kí ọba kan rú òfin orò. Ẹ ń ja aáyán láì ní ogun rìndọ̀rìndọ̀. Ẹ mọ̀ pé gbogbo òfin rírú
ló ní ìjìyà lábẹ́ òfin ọ̀hún. Balógun kan rí mọ́lẹ̀ ó tẹ́wọ́ ó ní ohun tó wà níbi àwọn orò àtijọ́ wọ̀nyí òun wọ́n ní pé là á máa gbọ́ ṣàṣàyàn ló mọ ọ̀rí kìnìún ti fún tẹ̀dọ̀ rẹ̀ tí olúwa rẹ̀ ó fi ṣìnà kò ní mọ̀. Ṣé kò yẹ kí wọ́n ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún ẹni tó fẹ́ jọba? Ọ̀pọ̀lá bá ní wọ́n ó ti ṣàlàyé fún ọba tuntun, ó dá mi lójú pé wọ́n ó ti sọ gbogbo ohun tí ọba ní láti ṣe. Wọ́n sì ti sọ fún un pé àìṣe bẹ́ẹ̀ èèwọ̀ ni. Ọba tí ó bá fẹ́ jẹ èèwọ̀ ló kù sí lọ́wọ́ láti tanná wá àtúbọ̀tán èèwọ̀ jíjẹ. Tó àti kó sí èyí náà o, ọba sì sọ pé a máa mọ́rò tẹnu mọ́ pé àìsíngbẹ́rẹ́ léwu, ewu wo gan ló wà níbẹ̀. Ọ̀pọ̀lá bá tẹ ọwọ́ òsì, ó sì ń fi ọwọ́ ọ̀tún ṣa ọ̀rọ̀ tí ó ń sọjọ́ nínú. Ewu méjì ló wà nínú àìsíngbẹ́rẹ́. Èkíní ni pé èṣù pé ẹlòmíràn nínú àwọn tí wọ́n jọ du ọba lè bá pín adédé ń ṣe é. Kò yé Balógun ó ní lọ́nà wo. Ọ̀pọ̀lá bá kò tilẹ̀ dá Balógun lóhùn. Ó kàn ń wò bí ìgbà tí olóyè ń wo òmùgọ̀. Ó sì ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ewu kejì ni pé bí ọba tí kò bá síngbẹ́rẹ́ bá fi dé adé idẹ tí Àyàngalú bá sì fi lu SAWOROIDE létí rẹ̀, orí ni yóò fọ́ ọba náà pa lẹ́sẹ̀kẹsẹ̀. Balógun diwọ́ mọ́rí. Ó yanu ó sì bẹ̀rẹ̀ sí í làágùn. Ó ní àṣé lóòótọ́ ni tàkúté ló bá mà kó sí yìí. Àwa ti ṣe báyìí. Kí Balógun tó parí ọ̀rọ̀ rẹ̀, Ọ̀pọ̀lá bá ti súnmọ́ tìmùtìmù rẹ̀. Ó rọ̀gbọ̀kú. Ó sì bẹ̀rẹ̀ sí í kọrin. Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Ẹyẹ ò dédé bà lóòlé o. Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Ẹyẹ ò dédé bà lóòlé o. Ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Balógun dìde wùyàn. Ó sì ń sáré lọ bí ẹni tó gbọ́ pé ilé apá ọ̀tún òun ń jóná.